standards beating greater. Nitori pe ni ami ni Otunba Ajibola lojo tabi se lami yato si gbogbo ojo ope wa ni alami fo ba mi ti oni ru nitori pe ni ami ni Otunba Ajibola lojo tabi se lami yato si gbogbo ojo ope wa ni alami fo ba mi ti oni ru nitori pe ni ami Otunba Ajibola lojo tabi se lami yato si gbogbo ojo ope wa eni alami fo ba mi ti o la fiwe nitori pe ni ami ni eni ami ni Otunba Ajibola oko Olaronke tabi se lami yato si gbogbo baba sutona ope wa eni alami alami o fo ba mi ti o fiwe ise owo re ami ni eni ti ori o foju o wa se olohun ki ko jina wo Taofeeq ara ise olohun ni ami lo ba ni ko je se wo mo pe ami ni Otunba Ajibola eni aye ti ropin lo ba fa mi so din la won ni pe ko le de yan o won gbe si po to kere ami lo ba fi gbe lade ida si waju alaropin eniyan o to ba polohun sise oba je ko ye won ni pa mi lo fi sise laye eni ami Otunba Taofeeq oba ti fa odide loluran lo araye ko ba ma jolule o oke loke nile afara oke loke lo ma gbe Otunba nitori pe ni ami ni eni a Otunba Ajibola baba to ta ni se lami o baba yayi si gbogbo ojo ope wa eni alami foba mi ti oni ru Otunba ojo ibi re ni o oya to si gbogbo ojo ori pe ojo ami ni oba seda esaye iseda re oto ni ami po lojo to daye bi won se bi o ami ni aye mo po mo daye ojo gbo oni mo iru o lojo nana ti ri pe alanu ologo ami kan o wo lu omo nla iro ba wa ni itan yen se ko sore fun ori asore ma wo be ni Otunba Ajibola ko so hun ti o le buyan ki isapa ifokun lo wa jojumo lo fi n pate erin sere ke ko wa Kap gan ti gba pe o jojumo lohun tewo tewo jade fi se ke eni ti o ni kon le ni owo ta Ajibola fi se tore lose kan so mo bo se to o to ko ma se yo kan tun ra fe sa to gba fe aun so ko ti po ju o we si to tun ba un wi se mo gbon tolohun mi to pe si ta fi ri na ami na ni tan yo ma po si Otunba Ajibola egberin nitori pe ni eni ami ni Otunba Ajibola beni lojo tabi se lami o lami gan o yato si gbogbo ojo ope wa eni alami kere si nomba re
o lo fa baba won biti melo la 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 unba to nfiru yo ni won kere oruko le jo papo ona ji baba sa lo je unlimited unlimited o da bo ya ma yanju e ologo limited ni won olofo unlimited ni won bibi tan biwo ami ni ta lo mo gba to lo mu daye dandan ni won pe egun re bo se lu tolo ni o ma dun won jo use olohun ni laye lo tun ba di bola igbe sohun ni ikan ni lo lu lo ba ni o ma dun so se bi sojo okan ni ẹgbin pọ kẹgbin to dọla ajibola ọmọṣẹ lo kọ ti ṣe fẹnìkan kò tó do olórí ọwọ mẹwẹẹwà ẹ o kò fi jàjẹ tán ohun panu ajẹṣẹkù ló dayọ kí èmi fún ajibola lọ bá bá gbàdúrà o lọtún bàbá dá síwájú ó tẹ ẹ tó gàgàrà sí kòròdú jabell ohun tún lálàṣẹ jabell autos ló gbà tó káyé chairman of sọlì sọlì links engineering ìyẹn ní ìlú èkó jibola ti ọwọ́ mu ọtúnba náà ló ń pàṣẹ sọlì links global service nílùú ní oúnjẹ ẹsìn ni kò má rẹ̀yìn bàbá iṣẹ́ amínà wà bọ́lá kalẹ̀ ẹni ló pé ìgbà táyé bá ń jayé ọtúnba nítorí pé ní àmì ni ọtúnba ajibola lọ́jọ́ tàbí ṣe lámì yàtọ̀ sí gbogbo ọjọ́ ọpẹ́ wa ẹni alámì fọ́nbà ní ti onírú ọtúnba ó ṣe àmọ́dún àmì èyí oníjà ṣe mọ́ ajibola ó sọpọ̀ ọdún àmì èyí oníjà ṣe mọ́ alásìta Taofeeq ọ̀tẹ̀lẹ̀ ìpẹ́ o àmì èyí oníjà ṣe mọ́ ọkọ̀ Olaronke Olowo ìpẹ́ o àmì èyí oníjà ṣe mọ́ bàbá Aisha ẹ̀ ó gba ìdálẹ́ o àmì èyí oníjà ṣe mọ́ bàbá Fatia inú ya dùn kalẹ̀ o àmì èyí oníjà ṣe mọ́ owó bàbá Sultanu Ọlárẹ̀ o ọmọ ya láàfin ẹbí rẹ ò ní tú o àmì èyí oníjà ṣe mọ́ ọkọ̀ láti bá o kéré délé o àmì èyí oníjà ṣe mọ́ aláṣìta Taofeeq kórúkọ ròyìn pẹ́ o àmì èyí oníjà ṣe mọ́ amínà dúkìá ò ní jóná àmì èyí oníjà ṣe mọ́ amí kò má ṣe dínkù láéláé àmì èyí oníjà ṣe mọ́ sami Eléyìí oníjà ṣe mọ́. Àmì èyí oníjà ṣe mọ́.